السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وكل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير أما يشركون. وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. صدق الله العظيم. الله أكبر. من لدنك سلطانا نصيرا. ibi tẹ́ ẹ ti ẹ̀ parí alukurani yẹn sí ó dáa. ibi kan la lọ́njọ́ ní ìyá kan ló ń ṣe birthday àmọ́ ti ṣe àárẹ̀ fún 2 years ní àárẹ̀ tó lágbára níbi wípé ó ti yẹ kọ́lọ́wọ́n gbẹ̀mí ẹ̀ ọlọ́wọ́n wá gbà ó wá ṣàdéhùn pé tọ́lọ́wọ́n bá gbẹ̀mí òun tóun bá pé 70 years òun ó dúpẹ́ sí gbogbo ayé ọmọ akí àwọn afáwà kọ́ máa wọlé ọlọ́wọ́n wá gbẹ̀mí rẹ̀ ó wá pé gbogbo afáwà kóun fẹ́ dúpẹ́ àwa kó alukurani jáde akí alukurani ẹ̀sìn mọ̀ yín pé lọ́dọ̀ àwọn àlùfáà mi ibi tí alukurani bá parí sinimá fi dájọ́ ìjókòó níjọ́ yẹn ibi tí alukurani ìjọ yẹn parí sí òun ni wípé a'udhu billahi minash shaitani rajim bismillahi arrahmanir rahim kálukú tún ìjókòó wọ́n ní mọ́lá abdulra òkúfì ó yà ìwọ kabi tí kurani parí sí ó bá ka jáde pé tó innaka mayyitun wa innahum mayyitun. afáwa tó kó wa lóde ó ní àní tú eléyìí tí ibi tí alukurani parí sí àní tú àmọ́ ibi tí alukurani tẹ̀lé tí ó parí sí ó da sultanan nasira. alhamdulilah. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. alhamdulilah. bẹ́ẹ̀ yẹn bá ní owó tó bá kún gbogbo abẹ́ tẹ́ǹtì bí o bá ti ná owó alukurani bí o bá ti yọ alukurani ń bẹ owó yẹn ò lálùbáríkà owó yẹn ò ní àlùbáríkà tí túmọ̀ wípé gbogbo wa àti lọ́kùnrin àti lóbìnrin àtàfà àtọmọ kéwù ní owó alukurani ọ̀yọ́ wálẹ̀ láti san owó ọ̀rọ̀ lọ́wọ́ torí ń tà ń jẹ nìyẹn kurani là ń jẹ bí gbogbo èèyàn ò bá jẹ gbogbo bí tèmi dé lónìí alukurani ló gbé mi débẹ̀
alhamdulillah gbogbo wa ní àpapọ̀ ẹgbẹ́ wa sanwó alukurani ìkéda látòrí bàbá olóde àwọn tí wọ́n gbé kéda nídà àwọn ahalubasiha ahalubasiha owó alukurani bàbá wa afakala wọ́n ní àwọn làwọn ṣáájú Allah bí wọ́n sì ti máa ń ṣáájú láti jọ wa nù títí wàá dòní ẹ̀yin náà lè ń ṣáájú ọlọ́run ní sẹ́yìn lérò ẹ̀yìn láíláí owó alukurani ó yá bisimilah.